Alákòrè dáná mọ̀ sí. Bá kọ́kọ́ fún àdìgbò ẹ̀ lọ́wọ́ àkọ́kọ́. Dáná mọ̀ sí. Ẹ máa ta síìtì. Ẹgbẹ́ kan ṣáàjì òní àbí ohun tí mo rí lọ́wọ́. Okay, bye. Okay. Another one now. Is this the biggest size you have? Yeah. Biggest size. How do you say this one? Doesn't matter. Doesn't. Doesn't. 1.5. Only 3.5. Doesn't Leah. We totally Leah. $3,000. Dozen 3,000. Maybe Tamu. Let's take different sizes. This Ike Kulai. Yes, ma'am. Grater nìkan. Grater ni. Bẹ́ẹ̀. Wọ́n ní kò sí. Alájọ́ òye ní láńgà. Ó gbé ẹ̀ẹ́dẹ̀ lónìí. Ó sì gbé sẹ́. Ẹ̀dá tó mú lórí ìjọba. Ṣé wọ́n ta wá mínírààsì? Alájọ́ ìjọba máa mú mínírààsì sí i. Kí ni Grater ni à ń bèrè? Èyí tí wọ́n máa ń gbé dúró báyìí. Wọ́n wá ní pé àpé tí wọ́n rán wọn olè ní fífi pé bàbá ẹni ti sọ pé ọjà báyìí lọ sọ pé ẹ bá tẹ̀ rí ọjà kan tó ṣe báyìí ó bọ́ síbù kan ti dínwó mo lè tí ní àbí kí má ti nìkan á sí pé kọ́sítọ́mù èèyàn máa mọ bí màá ṣe ṣe. What about the other one? The orange. Eléyìí náà ìkele bọ̀ náà design ṣá. This one. Èlé náà ní báyìí. 3.5. So ẹ̀yìn ìgbà yẹn tí wọ́n wá padà wá wọ́n rajà owó wọn ṣẹ́kù 550 wọ́n wá bá wọn ṣe owó ní jẹ́ 2,700 naira tí ẹ máa fún mi báyìí wọ́n láwọn ẹ bìlífù pé wọ́n tún wá sí ọjà lórí ẹ̀yìn ìgbé náà ló ti lọ. Ṣé wọ́n yọ? No, ẹ lè yọ.
lónìí wọn ọ̀dọ́dọ́ ní. ọjọ́ tó wọ́n lọ sọ́dọ̀ lájà lọ́wọ́ ìgbà kan tó dé nígbà yìí wọ́n ọ̀ kí tó sọ fẹ́yìn náà ní tó bá jẹ́ lómi èèyàn lè lọ́mọ bá wọn pé ẹ̀dẹ̀ jẹ́ nínú ìgbà ẹ̀dẹ̀ lọ́ra ọba ìgbọ́n tó bá ti jẹ́ pé èèyàn ti mọ̀ ẹ̀dẹ̀ transfer ọkọ̀ ṣe àkíyèsí ní báyìí. èlò ní jálẹ̀. orúkọ tí ń ṣe lọ bá wọn bẹ̀rẹ̀ tó ń gbà báyìí báyìí ẹ̀bá mi rajà ẹ̀ ṣàkóní ṣe ìjìnlẹ̀ tó kù tẹ̀ pé àròjú mẹ́ta mẹ́rin tí ó jọmọ́ ọ̀gbìn wá. That is it. Tí ò jẹ́ kí n lọ bá wọn ní àárọ̀ ìrìn wọn bẹ̀. Kíní iron sponge. Ṣóyè ní sórí ẹ̀ mo ṣe wá ní pé màá pé òun pé àbá ìbá ṣọ́bẹ̀ ìjà. Ṣé tó bá ti àwọn ẹ̀rọ bá rí àwọn ló ń ti mi lọ́nà ọjà àbá rẹ̀ kì í ṣe ká tó wà ó pọ̀ ju ìjú pé ẹni àwọn ọjà ìdíjẹ́ ẹ̀rí lẹ́yìn lójú ọ̀dọ̀ kúlà sẹ́ẹ̀tì eléyìí lórí máńtà eléyìí. ok ẹ̀yin kọ́ ẹ̀yin náà wà rajà. ó lọ síwájú ni. ṣé wo lẹ fẹ́ wá lọ. ẹ wọlé kò lóru. kúlà sẹ́ẹ̀tì ṣẹ̀ṣẹ̀ lọ. Any 55,000. 55. See, butter is there. I will 5 sets. 1, 2, 3, 4. One kékeré pátápátá lórí. mo láìpẹ́ olóyún ìgbà. Kọkànlá 3 sets. 1, 2. 3 sẹ́ẹ̀tì ló ń bẹ̀. eléyìí ni 4. Bẹ́ẹ̀. You want to come? This one has 2 hands. eléyìí náà ní 2 hands. 2 hands. Hello. Ẹ ká sọ ma. Yes, grandma. Mo ti mọ̀. If you wan carry this one now. Bí a lónìí náà ní Wednesday. Òní Monday. Mo bí a tí iná bá wà náà ni. Tí iná bá wà tó máa pẹ́. Tí máa fi mọ̀. Bí a tí iná bá ti wà ní àwọn ọ̀rọ̀ máa pẹ́.
ẹ wò kán máa bọ̀ mo dá kọ́sọ́mà lọ. Èwo ni ká mú? Eléyìí wọ́n ní eléyìí wá kọ èlò ní price. 55 ń gba 50 jálẹ̀ ti. Eléyìí kọ́. Ẹyọ kan ní márùn rẹ̀ tiẹ̀ mẹ́rin lòun. 1 2 3 ó wà ní kékeré lókè jẹ́ mẹ́rin. Tí n bá mú eléyìí ní ìpè ká mú eléyìí gbà. Let's take this one. Báyìí ní mẹ́rin tiẹ̀. Nǹkan fi kọ́lá yìí as example. Okay. This is the Fourth one. Okay. Bó ṣe wà sí ẹ̀yìn. 4. eléyìí ẹ̀yìn àti táyé láti ta tàárín ẹ̀ lẹ́yọ̀. Nílá àpárapá tẹ̀ it's the same thing. Okay. Eléyìí tóbi o. Nílá àpárapá lẹ́yọ̀. Biggest. How many is this set? Do you have the set? This is big. Okay. Okay. Come on, mother customer alone. Okay. It's the same with this one. Okay. Every the come on So, shop. do you have this one complete full color? Yes, we have purple and Just this one is good. So, any 50 jale? and now ele kan 50 o. Ìyẹn 55, ele 65. Wọ́n tóbi jura lọ. Size 60 ló wà ń sáré lé. Design size 15. Ṣé báwo ni ká mú eléyìí ká mọ̀ pé a ti kúrò?